bẹ̀rẹ̀ láti ọjọ́ àìkú tí a ń pè ní ọjọ́ ìsinmi. Ọjọ́ yìí jẹ́ ọjọ́ tó lágbára gan, ọjọ́ tí Olódùmarè sinmi kúrò nínú gbogbo iṣẹ́ rẹ̀ gbogbo láyé nígbà tó ń ṣẹ̀dá ọ̀run àtayé, eléyìí tí àwọn áńgẹ́lì Ọlọ́run náà ń tẹríba fún ọjọ́ yìí. Àtọ̀run àtayé ni wọ́n ń bọ̀wọ̀ fún ọjọ́ ìsinmi. Èdí nìyí tó fi jẹ́ pé gbogbo àwọn ọmọ tá a bí ní ọjọ́ yìí wọ́n jẹ́ ọmọ ológo, wọ́n máa ń jẹ́ ọmọ dáadáa, ìrẹ̀lẹ̀ máa ń pọ̀ nínú àbùdá wọn, wọn kì í ṣe ìlara sí ohun tí ẹlòmíì, bẹ́ẹ̀ ni ojú wọn kì í gùn, ohun tí wọ́n bá ní a máa tẹ́ wọn lọ́rùn, ṣùgbọ́n ọkàn wọn a tún máa le, wọ́n jẹ́ ọlọ́kàn líle léè tó jẹ́ wípé ohun tí wọ́n bá sọ pé àwọn ó ṣe ni wọ́n á ṣe. Wọn kì í tètè bínú, ṣùgbọ́n tí wọ́n bá bínú tán wọn kì í gbẹ́bẹ̀, wọ́n máa ń sábà fẹ́ gbẹ̀san. Àbùdá wọn nìyẹn. Wọ́n gbọ́dọ̀ ṣọ́ra gidi gan fún ọ̀rẹ́, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra fún ọ̀rẹ́, wọ́n gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tó gbọ́dọ̀ máa kó ahọ́n rẹ̀ ní ìjánu. Wọn ò gbọ́dọ̀ máa fi inú wọn hàn fún gbogbo èèyàn nítorí wípé ọwọ́ wọn máa ń tètè gbèrú. Ọlọ́run máa ń bùkún iṣẹ́ ọwọ́ wọn nítorí pé ọjọ́ ìsinmi la bí wọn.